Yahoo mẹ́ta ló wà láyé. Yahoo wa. Yahoo wọn. Yahoo mi. Kí ló gbé? Yahoo wọn. Yahoo mi. Yahoo wa lóbìí lẹ́yìn o gbàgbọ́ pé wẹ́yà kò lẹ́ lóbìí lẹ́yìn òun àjọ ń bá sùn lẹ́nìkan ẹ̀wọ̀ wà nù. Ẹ̀wọ̀ ayé. Ó sì ní tí máa ń yíyàn síbẹ̀ bẹ́ẹ̀ bá ti rẹ́jú wọn kẹ́tẹ́ lóbìí. Yọ̀ọ́ rẹ̀ ń gbọ́n bí nítorí ó dá ní gbogbo rẹ̀ lọ. Láàfin ní wọ ilé àdìjẹ́ náà ti ra wa. Ọlọ́run ní bẹ́ẹ̀ gbàgbọ́ ọ̀dẹ́lẹ̀ nínú kí Aísí lé gbogbo tó rí lójú tiẹ̀ lọ. Yọ̀ abẹ́ wù ọ́kọ́ onírú ẹ̀. Yàwó wa ni. Yàwó wọn ẹni tí òṣèlú ọkọ rẹ̀ ó kú pàdé òun náà. Ṣùgbọ́n gbá ní ta olóhùn lálàáfíà ni. Àmọ́ ìyàwó mi, èyí ló jẹ́ pé ọkọ ènìyàn.